Verse 5. Wọ́n fífẹ́ wọn fún Kristi, wọ́n sì yára wọn sí mímọ́ láti sìn nígbà gbogbo. Nísinsìnyí ní ọ̀run, wọ́n wà láyọ̀ lọ́dọ̀ rẹ̀. Àmín. Àmín. Ẹ jẹ́ kí a gbà ní ìròbìníjẹ́ ọkàn, ìròbìníjẹ́ àti ìró àyà Ọlọ́run. Oníwọ kì yóò gan ṣe nílò ẹsẹ̀ ọmọ rẹ. Ìwọ ọmọ òdìgbàlà yí wa ká. Ní ìgbà náà nínú rẹ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ẹrẹbọ sísun àti ọ̀tọ̀ ẹrẹbọ sísun. Ní ìgbà náà la ó fi jó orin ayọ̀ hallelujah dúpẹ́ níwájú pẹpẹ rẹ. Àmín. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Nígbà gbogbo ayé láti inú ìlú aláti ń ké pe Olúwa. Olúwa gbóhùn wa, jẹ́ kí tí a gbó tó sẹ̀sẹ̀ ohun ẹ̀bẹ̀ wa. Olúwa ìbáṣepọ̀ pọ̀ máa sàmì ẹ̀ṣẹ̀. Olúwa ta ni ìbádúró nítorí ìdáríjì wa lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró àti inú ọ̀rọ̀ rẹ̀ làwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àwa ọmọ rẹ̀ àwa ń retí lọ́dọ̀ Olúwa nítorí pé lọ́dọ̀ Olúwa lè àánú wà àti lọ́dọ̀ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ dáàdé wa òun zọ ní ìdè kúrò nú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Àmín. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Tí Olúwa ẹ ṣẹ̀dá nílẹ̀ àti ẹkùn rẹ̀, ayé àtàwọn tó rẹ̀ sínú rẹ̀, nítorí tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ṣan mi. Ta ni yóò gun orí òkè lọ́lọ́ tàbí ta ní odò mímọ́ rẹ̀? Ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni pé ọkàn rẹ̀ sì kése asán, tí kò sí búra ẹ̀tàn, òní yóò rí bùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Àwa náà tí ń ṣàfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayé, kí ọba ògo kó ọ̀run lè wá gbẹ̀bẹ̀ àtàdúrà wa. Ta lé ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ní ọ̀nà, àní kí a gbé ọ sókè, ẹ̀yin ilẹ̀kùn aráyé, kí ọba Jáhóvà kó sọ̀kalẹ̀ wá yanu lè sí mọ́, kó yà wá sí mọ́. Ta lé ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà lé ọba ògo. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa Ọlọ́run Olódùmarè, Jésù Kristi ayérayé Ọlọ́run ìyanu, àwọn ọmọ rẹ wá síwájú rẹ ní wákàtí èyí tó jẹ́ pé a wá ṣe ìsìn àìsàn onígbàgbọ́ fún màmá wa Fágbémiró. Ayérayé Ọlọ́run ìyanu ṣáájú ohun gbogbo, àwa bẹ̀bẹ̀ àtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa lónìí. Olúwa jọ̀wọ́ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ ní ìbábá, ẹ̀ṣẹ̀ ní kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe, Olúwa jọ̀wọ́ dáríjì wá. Ní gbogbo ọ̀nà bá ta ti ṣẹ̀, ta ti mú ògo rẹ bínú, Olúwa jọ̀wọ́ dáríjì Ọlọ́run. Ayérayé Ọlọ́run ìyanu, ìyá wa Múlíkátù Adékúnbí ẹni ìtàn Fágbémiró, ǹjẹ́ gbogbo ọ̀nà bá tó ti ṣẹ̀ níwájú rẹ láti gba ewé rẹ̀ títí padà wá bá Olúwa jọ̀ọ́ bá mi dáríjì Ọlọ́run. Ìwé ẹ̀ṣẹ̀ jọ̀ọ́ bá fàya, Olúwa bá dáná sun. Bí ìyàngbónú ajẹ́fẹ́ bá kú dànù Ọlọ́run, Olúwa jọ̀ọ́ má mú wá sí ìrántí mọ́, jẹ́ ká dé ní ìdáláre. Olúwa jọ̀ọ́ wá yà wá sí mọ́, yà ara ọkàn wá sí mọ́ ẹlẹ́dàá. Orí mẹ́rẹ̀ẹ̀rin ló ìwà yà sí mọ́, ẹnì kọ̀ọ̀kan tó wà ló ìwà yà sí mọ́, iṣẹ́ ìsìn ọjọ́ ìwà yà sí mọ́. Ayérayé Ọlọ́run ìdílé màmá wa, Olúwa jọ̀ọ́ bá mi yà sí mọ́. Olúwa Ọlọ́run rẹ sọ̀kalẹ̀ sínú ayé wa, àwọn tó ń pọ̀ nípa àtagbára, àwọn olùdáǹdè òde ọ̀run, àwọn olùbùkún, àwọn aláàbò, àwọn olóore, àwọn aláàánú, àwọn olùwòsàn, àwọn olùgbàlà, àwọn olùṣèlú olùbámirán sọ̀kalẹ̀. Àwọn tí bá ní ṣiṣẹ́ ẹ̀sìn tó ń ṣe ìtọ́gbà níwájú Ọlọ́run, Olúwa olùbámirán sọ̀kalẹ̀. Tó bá rán sọ̀kalẹ̀, ìṣẹ́ amájọba ẹlẹ́dàá, àdúrà ọjọ́ ìjẹ́ kòkòtò Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa àtùgbàlà wa. Àdúrà Olúwa.
ọba àbímọ aláṣẹ ọ̀run bàbá tí ń fi àṣẹ sọ̀rọ̀ bàṣẹ àdúrà tẹ ẹ̀bẹ̀ wa ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. a máa bá aṣẹ́ sí wọn lọ nípa kíkọ orin àwọn orin wa. ìkíní, gbogbo rẹ ti lẹ́wà tó, à ń sọ̀rọ̀ ilẹ̀ ìbùkún ni, wọ́n ti kún sébùté. ní àkọ́kọ́ a kọ ìkíní a kọ lórí ìjókòó, ìkíní àti kejì a kọ lórí ìjókòó, ìkẹta a kọ lórí ìdúró. verse 1 and last 1 ìkọ̀kan. Gbogbo rẹ̀ ti lẹ́wà tó, ní ilẹ̀ mọ́lẹ̀ láti fẹ́. Gbogbo rẹ̀ ti lẹ́wà tó, láyé ẹ̀ṣẹ̀ rà tó ṣe. Ọ̀lẹ́ ojú rẹ̀ fún ẹkún rẹ̀ o. last verse. Fún ìsìn ọjọ́ òní, òun ni à ń rí nínú ìwé oníwàásù orí 3 láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ 13. Oníwàásù orí 3 láti ẹsẹ̀ kìíní dé 13 tí ó kà báyìí wípé olúkúlùkù ohun ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbíngbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́kónimọ́ra àti ìgbà fífàsẹ́yìn ní fọwọ́kónimọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà ṣíṣàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Èrè kí ni ẹni tí ń ṣiṣẹ́ ní inú èyí tí ó ń ṣe làálàá? Mo ti rí iṣẹ́ tí Olúwa fi fún àwọn ọmọ ènìyàn láti máa ṣiṣẹ́ nínú rẹ̀. Ó sì ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Pẹ̀lúpẹ̀lú ó fi ayérayé sí wọn ní àyà. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ń ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Èmi mọ̀ pé kò sí rere nínú wọn bí kò ṣe kí ènìyàn kí ó máa yọ̀ kí ó sì máa ṣe rere láti àyà rẹ̀. Ẹsẹ̀ 13 yìí tí ó gbẹ̀yìn. Àti pẹ̀lú kí olúkúlùkù ènìyàn kí ó máa jẹ kí ó sì máa mu kí ó sì máa jádùn gbogbo làálàá rẹ̀. Ẹ̀bùn Ọlọ́run ni èyí. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀. ní ìjókòó, ẹyọkàn yòókù ní ìdúró. Àlàáfíà ní ayé ẹ̀ṣẹ̀ yìí. Jésù wípé àlàáfíà. verse 5. Àlàáfíà kò tilẹ̀ mọ́lá, ṣùgbọ́n àmọ́ pé Jésù wà láéláé. Bí ayé fẹ́rẹ̀ pin, Jésù yóò pè wá sọ́run àlàáfíà. lẹ́yìn ayé búburú yìí. Lẹ́yìn ayé búburú yìí, we are sorry, this is praying past level. Níbẹ̀
àyípadà kò sí níbẹ̀. Kò sí ẹ̀rù ohun ọ̀sán títí. Wí mi, àwa ó wà níbẹ̀. Ta ni ó lè dé ibi rere nì? Ta ni ló débẹ̀ onírẹ̀lẹ̀? Tó fi bẹ̀rù sí Olúwa. Tó fi bẹ̀rù sí Olúwa. Tí wọn kò náání ayé. Wọn kò náání ayé. Àwọn tí ó ń fi ẹ̀mí mímọ́ tọ̀ ọ́. Àwọn tá fẹ́ mi mímọ́ tọ́. Àwọn tó rìn ní ọ̀nà tóóró. Àwọn tó rìn ọ̀nà tóóró. Àwọn ni ó wà níbẹ̀. Àwọn ló wà ní. Àmín. Fúnlọ́lá. Ibi kíkà ìkejì Jóòbù orí. Ibi kíkà kejì Jóòbù orí 14 láti ẹsẹ̀ kìíní. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀. Ó sì fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ẹsẹ̀ kẹta, ìwọ sì ṣí ní ojú rẹ̀ wo èyí nì, ìwọ sì mú mi wá nínú ìdájọ́ rẹ pẹ̀lú. Ẹsẹ̀ kẹrin, ta ni ó lè mú ohun mímọ́ jáde láti inú ohun àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ẹsẹ̀ karùn-ún, ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ̀, iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀, ìwọ ti pààlà rẹ̀, bẹ́ẹ̀ ni òun kò lè kọjá rẹ̀. Ẹsẹ̀ kẹfà, ìwọ yí padà kúrò lọ́dọ̀ rẹ̀ kí ó lè sinmi títí yóò fi pé ọjọ́ rẹ̀ bí alágbàṣe. Ẹsẹ̀ keje, nítorí pé àbá wà fún igi bí a bá ké e lulẹ̀ pé yóò tún so, àti pé ẹ̀ka rẹ̀ títún kì yóò dà. Ẹsẹ̀ kẹjọ, bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ogbó nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kú ní ilẹ̀. Ẹsẹ̀ kẹsàn, síbẹ̀ nígbàtí ó bá gbóòórùn omi yóò sọ, yóò sì so, ẹ̀ka rẹ̀ jáde bí ewéko. Ẹsẹ̀ kẹwàá, ṣùgbọ́n ènìyàn kú, ó sì sàn dànù, àní ènìyàn jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì dá. Ẹsẹ̀ kọkànlá, bí omi tí ń tán nínú ipadò, tí odò sì ń fà sí ìgbẹ́. Ẹsẹ̀ kejìlá, bẹ́ẹ̀ ni ènìyàn dùbúlẹ̀ tí kò sì dìde mọ́ títí oòrùn kì yóò fi sí mọ́, wọn kì yóò sì jí, a kì yóò jí wọn kúrò ní ojú oorun wọn. Ẹsẹ̀ kẹtàlá, ìwọ ìbá fi mí pamọ́ ní ipò òkú, kí ìwọ kí o sì mú mi pamọ́ ní ìkọ̀kọ̀ títí ìbínú rẹ yóò fi ré kọjá. Ìwọ ìbá lànà ìgbà kan sílẹ̀ fún mi, kí o sì rántí mi. Ẹsẹ̀ kẹrìnlá, èjò kẹ́yìn, bí ènìyàn bá kú, ṣé yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi ni èmi ó dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé. Ọlọ́run Wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n súnmọ́
wá. Síbẹ̀ orin mi jẹ́, mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́. Verse 2. Ẹ̀bá ṣubú tí òkúta sì jẹ́ ìrọ̀rí mi. Dání mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́. Níbẹ̀ jẹ́ kí n rọ̀nà tó lọ sọ́run. Gbogbo ohun tó fún mi ní ìlànà rẹ̀. Áńgẹ́lì tí gbé mi súnmọ́ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run mi, ó súnmọ́. Nígbà tí mo bá jí, èmi ò yíyan. Mo fà kẹ̀kẹ́ mi ṣe bẹ̀tẹ̀ fún wa. Bẹ́ẹ̀ nínú òṣì mi, mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́ Ọlọ́run, mo súnmọ́. Báwọn ènìyàn rẹ tó sinmi. Àwọn ènìyàn rẹ̀ tó lọ sí mi, àwọn tí ó fi gbàgbọ́ jẹ́ wọ́n rẹ̀. Báyìí orúkọ rẹ̀ Olùgbàlà, hallelujah, hallelujah. Last verse. Ìdàpọ̀ ìbùkún olóòtọ́ yìí, àwọn ayọ̀ ní àwọn yọ̀ lọ́run. Bẹ́ẹ̀ tí rẹ̀ kọ̀ọ̀ràn láwọn àtàwọn, hallelujah, hallelujah. Ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a gbàdúrà fún ìdílé màmá wa, Olúẹjọ́ wa dáàbò bò wọ́n. Àtẹ̀bí àgbo tí bàbá wa tán ta gbòǹgbòdì Ọlọ́run wa pa wọ́n mọ́. Ọjọ́ jẹ́ kó jìnnà sí ara wọn. Ikú náà má jẹ́ kó jẹ́ àkúfà nínú ilé tí màmá wa ń gbé, ní àdúgbò tí wọ́n wà, àti orílẹ̀-èdè Nàìjíríà, àti ní inú ìjọ lápapọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Láti ẹnu màmá wa Mrs. Ògúnbẹ̀kún, Reverend
Revelation 14, 1 to 13. As we keep service, it's taken from the book of Revelation. I'm reading from chapter 14, Revelation 14, from chapter 14, verses 1 to 13. Ẹ̀kọ́ kíkà fún ìsìn òkú màmá wa, òun la ó rí nínú ìwé ìfihàn. Orí kẹrìnlá, ta bẹ̀rẹ̀ kíkà yìí láti ẹsẹ̀ kìíní títí di ẹsẹ̀ kẹtàlá tí ó kà báyìí wípé mo sì wò ó sì kíyèsí ọ̀dọ́ àgùntàn náà dúró lórí òkè Síónì àti pẹ̀lú rẹ̀ ọ̀kẹ́ méjì ó lé ẹgbàajì ènìyàn. Wọ́n ní orúkọ rẹ̀ àti orúkọ bàbá rẹ̀ tí a kọ sí iwájú wọn. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá bí ìwé ariwo omi púpọ̀ àti bí ìṣàn àrá ńlá. Mo sì gbọ́ àwọn alùjùrù, wọ́n lu ìdùrù wọn, wọ́n sì ń kọ pé bí ẹni pé orin tuntun níwájú ìtẹ́ nì, àní níwájú àwọn ẹ̀dá alààyè mẹ́rin nì àti àwọn àgbà nì. Kò sì sí ẹni tí ó lè kọ orin náà bí kò ṣe àwọn ọ̀kẹ́ méje ó lé ẹgbàajì ènìyàn tí a ti rà padà láti inú ayé wá. Àwọn wọ̀nyí la kò fi obìnrin sọ di èérí nítorí pé wúńdíá ni wọ́n. Àwọn wọ̀nyí ní ń tọ ọ̀dọ́ àgùntàn náà lẹ́yìn níbikíbi tí a bá ń lọ. Àwọn wọ̀nyí lè rà padà láti inú àwọn ènìyàn wá. Wọ́n jẹ́ àkọ́sọ fún Ọlọ́run àti fún ọ̀dọ́ àgùntàn ni. A kò sì rí èké rí ẹnu wọn, wọ́n jẹ́ aláìlábùkù. Mo sì rí áńgẹ́lì mìíràn ń fò bí agbede méjì ọ̀run tòun ti ìhìnrere àìnípẹ̀kun láti wàásù fún àwọn tí ń gbé orílẹ̀ ayé àti fún gbogbo orílẹ̀ àti ẹ̀yà àti èdè àti ènìyàn. Ó wí ní ohùn rárá pé ẹ bẹ̀rù Ọlọ́run kí ẹ sì fi ògo fún un nítorí tí wákàtí ìdájọ́ rẹ̀ dé. Ẹ sì forí balẹ̀ fún ẹni tí ó dá ọ̀run òun ayé àti òkun àti àwọn orísun omi. Àwọn áńgẹ́lì mìíràn sì tẹ̀lé, ó ń wí pé Bábílónì wó, Bábílónì tí ó tóbi ní wó, èyí tí a ti nínú àwọn orílẹ̀-èdè mú nínú ọtí wáìnì ìbínú àgbèrè rẹ̀. Áńgẹ́lì kẹta sì tẹ̀lé wọn, ó wí ní ohùn rárá pé bí ẹnikẹ́ni bá forí balẹ̀ fún ẹranko nì àti fún àwòrán rẹ̀ tí ó sì gba àmì sí iwájú rẹ̀ tàbí sí ọwọ́ rẹ̀, òun pẹ̀lú yóò mú nínú ọtí wáìnì ìbínú Ọlọ́run tí a tú jáde lé àìní àbùlà sínú àgọ́ ìrunú rẹ̀. A ó sì fi iná àti súfúrù dá a lé oró níwájú àwọn áńgẹ́lì mímọ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn. Èéfín ọ̀rọ̀ wọn sì ń lọ sókè títí láíláí, wọn kò sì ní ìsinmi ilé ọ̀sán àti ilé òru. Àwọn tí ń forí balẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀ àti ẹnikẹ́ni tí ó bá sì gba àmì orúkọ rẹ̀. Níhìn ni sùúrù àwọn ènìyàn mímọ́ gbé wà, àwọn tí ń pa òfin Ọlọ́run àti ìgbàgbọ́ Jésù mọ́. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wí fún mi pé kọ̀wé rẹ̀, alábùkún fún ní àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀mí wí kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn nítorí iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó bù sí gbígbọ́ àti ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Olúwa wa. Adékúnbí ẹni ìtàn Fágbémiró. Ó ní ìdílé tán ti wá, ó dẹ̀ ní àdúgbò tí wọ́n wà, ó dẹ̀ ní ìjọ tí wọ́n ń lọ. Gbogbo ìṣe wọn, gbogbo wa láti mọ̀, gbogbo àwa tá wà nídìílé, gbogbo àwa tá wà ládùúgbò àti àwa tá ní ìjọ. A fẹ́ kí ẹ jọ̀ọ́ kí ẹnìkan wọ́n wá jáde, wọ́n á sọ nípa màmá wa tó ṣe rí lọ́dọ̀ wọn. Thank you. Láti àdúgbò ìṣẹ́jú mẹ́ta péré. Praise the Lord. Let us praise the Lord. Mo dúpẹ́ pé Ọlọ́run kà mí yẹ lónìí. Màmá wa màmá àtàtà ní ládùúgbò. Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n dáadáa. Nígbà tí wọ́n kó débí, mo máa ń rí wọn lókè tí bá lọ gbowó ọlọ́dẹ. I'm the financial secretary of that time. So tí bá ti lọ sọ́dọ̀ màmá pé mo fẹ́ gbowó ọlọ́dẹ, màmá ní ọmọ mi ò dẹ̀ ti gòkè yìí pẹ̀lẹ́. Jókòó, àbúrò ẹ fẹ́ dé, màá wá retí pé àbúrò ọmọ tó máa ṣe, wàá padà wá nì, wàá padà wá. Ó dẹ̀ ní iye tá a bá ń sọ fúnra wa tá a bá ti ṣaláìsí báyìí, èmi náà ni mo máa ń gbà máa lágó. $100 la máa ń gbà fúnra wa o.
tí àwọn bá ti rí mi báyìí pé mò ń bẹ̀rẹ̀ owó yẹn tí bá ti lágbo wọ́n á mú 500 wá màá ní màmá $100 la máa ń dá wọ́n ní ọmọ mi 500 ni mo fẹ́ dá 500 yẹn ni kò bá mi kọ sílẹ̀ mo wá jẹ́rìí pé màmá dáadáa ni wọ́n ò jẹ gbèsè ọlọ́dẹ kan tó lọ wọ́n ò jẹ gbèsè owó tá à ń fúnra wa wọ́n máa sanwó wọn pérépéré mo nífẹ̀ẹ́ wọn ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ wọn púpọ̀ praise the Lord. tá a bá rí nínú ìjọ ẹjọ́ màmá wa Mrs. Shonamen láti Amẹ́ríkà. This tribute is to the ex and sister from another woman, Mrs. Enison Agbeloro. Pain in mind, but with gratitude and adoration to our God, I write this about my phenomenal friend and sister from another womb. Our paths crossed by destiny some three decades ago. You were then a principal at Asaruddin High School, and I was to carry out inspection duties in your school. You were warm and welcoming. You were calm and receptive, despite the differences in our ages and status. This sparked up a relationship which you extended to almost every member of my immediate and extended family, as well as all my friends that came across you. Our friendship grew into sisterhood and continued till your demise. You were, besides being a friend and sister, you were an encourager, you were a confidant, you were spiritual, you were God-minded, and you were open-minded. You enveloped me and several others of my friends with your warmth. There was never a dull moment. Even when on your sick bed, you were radiating love. To every soul, death is said to be the ultimate. But to a few, death marks the birth of a new beginning. My darling sister Kumbi, your passage cannot be an end, but a new beginning through your works imparted to many, especially to staff and students that passed through your tutelage. The All Nigerian Conference, Convention of Principals of Secondary Schools, remember you for your tenacity as the Secretary General for many years. You were a thorough game player, gallant in valor, a friend indeed, always ready to help, but generous to a fault. When someone you love dies, you never get over it. You just go through it each day, but you always keep them safely in your heart. The Lord gave, and the Lord has taken away. May the name of the Lord be praised forever. Amen. Thank you, ma'am. Sleep on in peace, love sister. You have earned your rest from this sinful and stressful world. Good night. Thank you. Thank you. New Era Guys Secondary School. New Era Guys Secondary School. Ìdùn tó láti débẹ̀. Mo fi ọpẹ́ àti ògo àti ọlá fún Ọlọ́run bàbá wa fún ìgbésí ayé arábìnrin wa Kúnbi. Ó jẹ́ ọ̀rẹ́ mi, mo ti mọ̀ as far back as 30 years. Ó jẹ́ ọ̀rẹ́ mi, ó tún jẹ́ tíṣà ọmọ mi ní New Era tí mo ti jáde. Ó tún jẹ́ aláfẹ̀gbẹ́rò ọkọ mi olóògbé. Ó ṣe mí láàánú nígbà tí mo gbọ́ wípé Olúwa pè síbi ìsinmi. Ilé ayé búburú yìí ó lọ sinmi ni. Olúwa ń sọ fún wa pé ká mú ọkàn wa le. Ẹni tí ò bá tí ní Kristi nínú ayé ẹ̀ kó wo
nípa ẹsẹ̀ arábìnrin wa bí ó ṣe rìn ní ìlànà Ọlọ́run. Ìgbà tó jẹ́ olùkọ́ tó jẹ́ ọ̀gá iléèwé New Era, ó ṣiṣẹ́ takuntakun nítorí pé kò gba gbẹ̀rẹ́, kò fi ojú sílẹ̀ fún àwọn ọmọ tí à ń bí ní ayé ìsìn, nítorí tí wọ́n bá mójútó wọn, wọ́n máa di ìdàkudà ni. Ìgbà tá a máa ṣe 50 iléèwé wa, ó ní ipa tí arábìnrin wa kó, because ó jẹ́ alákíkanjú ènìyàn. Gbogbo ipá rẹ̀ ló sà fún wa, tó dúró tì wá bíi pé iléèwé yẹn gangan ló ti jáde. Nípasẹ̀ eléyìí, àwọn ọmọléèwé a fún ní golden principal, òun là ń pè láti ìgbà yẹn, ó dẹ̀ mọ́ lórí. Kò sí gbogbo nǹkan tí nígbà tó fi rìtáyà, kò sí gbogbo nǹkan tí a bá ṣe ó máa wà sí New Era ni. Ìgbà tí àwa classmate wa ta ṣe 50 ọdún, ó fẹ́ wá ṣùgbọ́n ó ṣe ìlera fún, a dẹ̀ rí akitiyan ẹ̀. Nígbà yẹn Olúwa bá mi tu àwọn ọmọ àti àwọn ìdílé nínú, á sì tu àwọn ọ̀rẹ́ náà nínú, nítorí pé ó jẹ́ ohun ìbànújẹ́ pé ó tètè fi wá sílẹ̀, ṣùgbọ́n ó yé Olúwa Ọlọ́run bí ó ṣe ń ṣiṣẹ́. Ó fi gbogbo làálàá ilé ayé yìí ó lọ sinmi ní ọ̀dọ̀ Olúwa. Ẹ jẹ́ ká tújú ká ní àìpẹ́, nígbà tí àkókò bá dé, a ó pàdé níbi tí a kò ní pínyà mọ́, tí ó jẹ́ pé a máa bá Olúwa wa jọba ní ilé ológo ni. A ó pàdé. Art Comprehensive High School. Ọ̀gá mi àtàtà Múlíkàt Adékùnbí ẹlẹ́tì Fábẹ́lú. Láàrín tí nípa alẹ́, mo ní ọ̀pọ̀lọpọ̀ kan láti sọ ṣùgbọ́n máa kéde kúkúrú ní ọjọ́ lọ. Nígbà tí wọ́n gbé ọ̀gá wá sí iléèwé wa Immaculate ní 2004, bàtà àkọ́kọ́ mọ́ra nìyẹn. Ohun tó kọ́kọ́ yà mí lẹ́nu wọn ni pé owó iléèwé kan wà lọ́wọ́ mi. Àwọn tó hànúbà fọ́gà, wọ́n sì fọ́gà pé ọwọ́ ẹgbẹ́ àlówó wà. Nígbà tó yá, wọ́n fẹ́ gbowó padà lọ́wọ́ mi, wọ́n ń dà mí láàmú. Mo wá lọ bọ́gà, mo ní ọ̀gá, owó sùn tó àrùn fẹ́ fún padà fún mi. Wọ́n lè lò ní múlísà kan, mo ní ọ̀gá 400,000 lọ́wọ́ mi, that's 2004. Ó ní Mr. Akinwale, are you under pressure? Mo náà rí lè mọ̀. Ó ní okay. She brought 2 exercise book from her table. She wrote 400,000 naira collected from Mr. Akinwale. She wrote the first one. She wrote the second one. She gave me the one, and she took one. I said, "This is money, man." He said, "Go and keep it in your account." I look back and look at it. Who is this woman? We have never crossed our path before, but just trust me blindly. That was the first thing. As time goes on, challenges of life comes in the school. People rose up against her. I said, "Ọ̀gá, gbogbo àwọn ọ̀tá yẹn máa jẹ́ ní wọn lórúkọ Jésù. Àwọn èèyàn tó wà níbẹ̀ wọ́n lè jẹ́rìí sí i. Oríṣiríṣi ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n ọ̀gá mi dúró, wọ́n jẹ́ olóòtítọ́. Bí wọ́n ṣe ṣe tó, bí wọ́n bá rẹ̀ wá láti nígbà láti wá investigate wá ní màmá, mo ti jẹ́ epo yín, mo ti jẹ́ ẹyọ yín ní ilé ìdáìtì yẹn. Bẹ́ẹ̀ bá lọ sí panel tó máa ṣe interview fún àwọn èèyàn. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo máa sọ nígbà ìsìn yá sọ pé ánsà nìyí. Nílé ìwé tí ọba kúrò nílé ìwé, mọ̀mọ́ tí wọ́n gbé lọ síbò mí, George tó mọ, mọ̀mọ́ ló máa lọ jókòó gẹ́gẹ́ bí ìyá ọmọ. Bí àìsàn bá ṣe olùkọ́ wọn, àìsàn ṣe mọ̀mọ́ ni. Kò sí olùkọ́ tó ṣe nǹkan tí mọ̀mọ́ ò ní débẹ̀. Mo rántí gbà tí mo bí last one mi, she was our principal then. Mọ̀mọ́ ní Mr. Akinwale kí n bẹ́ ṣe fún ẹ̀, mo ní ọ̀gá mi ẹ ti ń ṣe jù, ẹ ti ṣe tó. Mọ̀mọ́ ní màá ṣe fún ọ, wọ́n ra báàgì rice kan fún mi, wọ́n ra pákẹ́tì chicken kan fún mi, wọ́n lè fún mi ní 5,000 naira. Mr. Akinwale, I look back and say, ọ̀gá, ṣe. Kò sí tá a fẹ́ sọ lónìí nípa mọ̀mọ́. Tí àti máa gba àsìkò máa gbà wá, torí pé kí ni
kò sẹ́nikẹ́ni tó pass through màmá tí mo fi ọwọ́ kan nú ayé rẹ̀ kò sẹ́nikẹ́ni tó gba àdán màmá kọjá tí ọmọ aná ti màmá sí rere nítorí náà ikú màmá dùn wá torí pé àfọkànsí pé wọ́n máa dán báyìí lóòótọ́ àìsàn dé ṣùgbọ́n à ń gbàdúrà pé kí wọ́n ní ìgbéga lórí àìsàn yìí ṣùgbọ́n ọlọ́jọ́ kò gbà fún wa. Mo padà lẹ́ẹ̀kan sí ọ̀gá mi Mulikat Adékòmí ẹni ìfọ̀pá gómìnà Sanre o. Ó dáre náà kò ojú àlá ojú bẹ́ni bá rí mi ọ̀dọ́jú àti ìpè. Ìṣe ayé ọ̀rẹ́ wa ẹbí wa ará wa torí pé tábà ní ká máa sọ̀rọ̀ ẹ̀ ní bí àwọn àlùfáà ti sọ ó máa pẹ́ wa èmi mọ̀ pé ọ̀hún rẹ̀ ló lọ torí pé ọ̀rẹ́ bí àǹtí ẹ̀gbọ́n kò ló jẹ́ fún mi tó máa ní kí n máa sọ nǹkan tó ti ṣe fún mi nílé ayé ní àwọn èèyàn máa ní àbáwò ló ṣe jẹ́ àwọn ọmọ ẹ̀ mọ̀ àwọn ẹbí ẹ̀ mọ̀ wọ́n mọ̀ mí mọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ wa committee of friends ilẹ̀ tí ò máa kó bì fún rere tó ti ṣe nílé ayé fún wa fún ìfẹ́ tó ní sí wa fún ìrànlọ́wọ́ tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ rò ṣùgbọ́n àgbàládùra kí ọlọ́run kó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ ẹjọ́ ẹ má bínú ó máa kọrin Èkìtì mọ́ Ìjẹ̀ṣà kẹ má bínú. Igi mo wò ẹyẹ fò lọ igi mo wò ẹyẹ fò lọ màmá onígbàjúmọ̀ wọkọ̀ ó mo lọ àyùn lórí máa mọ̀ra bọ̀ igi mo wò ẹyẹ fò. As principals. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a fi ògo fún orúkọ rẹ̀ a sì fi ìyìn fún ìgbé ayé ọ̀rẹ́ wa ẹ̀gbọ́n wa àti alájọṣiṣẹ́pọ̀ wa. We were both principals ní Sùúrùlérè. Ọlọ́run dẹ̀ mú wa ní ìfẹ́ ara wa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọwọ̀ níbẹ̀. Mrs. Fagbere jẹ́ ẹni tó yẹ pé ó lákíkanjú ó sì nífẹ̀ẹ́ just like everybody has been saying. Eléyìí ló jẹ́ kí àwa bíi mẹ́wàá láàrin wa ká wàpọ̀ tó dẹ̀ rinlẹ̀ gan-an nínú ANCOPS Association of Nigerian Conference of Post-Primary ó yá ọ èyí tẹ̀ ṣe wá ń bẹ̀rẹ̀ All Nigerian Conference of Secondary Schools. Thank you very much for bailing me out. We were so unique when we were working together, the 10 of us. Bọ́mọ̀ kan bá ń ṣe ìyàwó gbogbo wa lájọ ṣe. Bọ́mọ̀ kan bá bíbí ìkọ̀kan bá ṣe ìyá wa ó jọ ṣe gbogbo wa ní. Àwọn bàbá wa the same thing. Schools, everything. And nígbà tí wọ́n tún kúrò ní Sùúrùlérè tí wọ́n tún transfer àwọn lọ sí Maryland, the continuation begins. To the extent pé wọ́n tàgì wa ní Sùúrùlérè Mafia. And we were glad while we were working pé almost all of us ló gba Lawrence ká tó kúrò nínú iṣẹ́ yìí. Mrs. Fagbero, she's a very good person, humble, jovial, free giver, spiritual, just nice in every sphere of her life. And I pray that Aishat gbogbo iṣẹ́ rere tí ìyá ẹ̀ ṣe ló máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún ẹ nílé rere. Gbogbo wa ṣì wà. Okay? Call on us anytime and we will answer you. Tó ìyàkú lágbára Ọlọ́run ló wá dé sí o. Olúwa dá gbogbo àyàn ọmọ yòókù náà sí o. Ẹ ṣe kú ìtọ́jú o. Àrọ́wọ́ yín àríparí tẹ́ ẹ kó gbàtọ́ rẹ̀ wá sí. I appreciate yín pé ẹ dúró tì wọ́n Ọlọ́run dẹ̀ dúró tì. Olúwa ṣe ó tásìkò olùwàdí. Olúwa fi ọjọ́ rere lẹ́yìn gbogbo wa náà ẹ ṣe. The body of principals from Cotefe are here to say a big thanks to God for the life well spent. And when we heard about the death of our mommy, the first thing that came into my mind was that really the word of God is right and correct.
He started by saying in the beginning, and along the line he said, the grace. Every living soul on earth has a beginning, and surely there must be an end. Mama started well with us. She was very okay. She loved her God. And when the time came, she had her grace and she departed. Brethren, there are some professions that are very important on earth. Among these professions happens to be teaching profession. Our late mommy preferred this teaching job. And the purpose for this is that she desired within her to touch souls. Anywhere you see our mommy, you see her touching souls, praying for people, assisting them. When she was here in Newera, I was within really a year too. She happens to be a loving mother. But as well will have it also, I was there in Koshofe with her. Mama happens to be an excellent woman. Like Dorcas, she was a free giver, ready to assist anybody. Today she's no more, but she has acted her part for only there all her life. She came to Koshofe there, she transformed everything, made education excellent, developed souls, and many of the offspring through this mama are in places now. Today we thank God and we adore God for her life. And our prayer here is this: the vacuum that she's leaving behind, only God will fill that vacuum in the mighty name of Jesus. We are rest assured she's resting with her Lord, and it shall be well with us, and it shall be well with her, and the grace of God shall be ours in the mighty name of Jesus. Once again, thank you and God bless you. Was posted to Immaculate in 2007. I refused the posting to that place because I have started my master's at Unilag. I just moved to my house at Ikorodu. So Immaculate is just off my way at all. I don't want to go there. But Jody then took me to her and said, "This is the new teacher that was posted here," and he said he didn't want to stay here. And Mama said, "What's the problem?" I explained all the problems to her. I said, Makonju, she looked at my name and said, Makonju, why are the masters there? But the way and those two words, she just said, "Stay with me, work with me." And I decided to stay with her. After about 6 months, I started blaming myself that, God, why did you take me to this woman about 5 years ago? It was like every day, my masters, I did it. At times she even defended me against from this person that a minimum run share. I was surprised. In the forward to my masters, I wrote and I prayed for her that the Almighty will be with her. She stood by me throughout. And whatever I was doing then, whatever, it is money, going to my housewarming, naming ceremony, she will always be the first person to be there. There is no word of encouragement she did not give me. And immediately when she left, I was the first person to suggest that the best thing to give this woman is a car. And it happened for the first time in Koshofe local government. No principal was given a car. And thanks be to our teachers, we got help all of us. We struggled, and teachers from Surulere, I didn't know the name of those, about 3 of those schools, they all come together with the key, insurance, plate number, everything was handed to her, and she was crying. She didn't believe they were going to do it for her. And ever since, every year, the moment we say he wants to go and give Mama something, all teachers will come together. Those that are not here, they will send their money. Last time we gave her about 50,000 naira. We went to her house. Another time, within a short little time, people are ready to give. And Mama, the Almighty will be with you. Wherever you are, God will be with you. Because you are with me. Everything I did throughout my masters, you are with me. All of our duty, all of our daughter and money. Thank you. Thank you, sir. Ejo, Mama wa Mrs. Faderera Adedeji. Lord. Orúkọ mi ni Mrs. Faderera Adedeji, ọmọ Adéyẹmí. Ẹ̀gbọ́n mi ni kì í ṣe ẹ̀gbọ́n mi, màmá mi ni wọ́n èèyàn dáadáa ni wọ́n. Gbogbo tó ti ń sọ nípa wọn kò sí àbùkù kankan níbẹ̀, kò dẹ̀ sí ipe bóyá ó kàn fi ń sọ ipe torí wípé
wọ́n ti kú káwọn èèyàn lè rí wọn lé èèyàn dáadáa ni wọ́n. The last time tí mo ṣì wá sọ́dọ̀ wọn tí bá ti wá báyìí tí bá dé wọ́n máa ṣe mí bí ọba ni, kò sí tí mo fẹ́ jẹ, kò sí tí mo fẹ́ mu, a máa sọ̀rọ̀ títí mo lè di 5 màá ní mò ń lọlé. Ó wá dùn mí pé ó kújọ́ mẹ́ta tó máa kú, ẹ̀mí mi wá sọ́dọ̀ wọn. Mo wá ní àbádẹ́ lọ wò wọn, kò jújọ́ kẹtẹ̀ lọ́nà sọ fún mi kán jáde láyé. Ṣùgbọ́n màmá dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, k'Ọlọ́run bá wa kí wọ́n sáfẹ́fẹ́ rere, kí Ọlọ́run pa gbogbo àṣìṣe wọn rẹ́, k'Ọlọ́run má fi ìyà sàréè jẹ wọ́n. Gbogbo àwa tí wọ́n dẹ̀ fi sílẹ̀ tán ti pọ̀npọ̀npọ̀npọ̀n tán fi sílẹ̀ dì sí, káwa náà ká dàgbà, ká dògbó, ká pẹ́ láyé, kí ó tó di pé àwa náà máa di ẹni tó ń lọ. Gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Bí mo ṣe rí àwọn èèyàn lọ́tún lósì tọ́wá dúró tì wá, Ọlọ́run á dúró ti gbogbo yín. Gbogbo ibi tí oníkálukú yín ti wá, ẹ máa lọlé, ẹ máa délé yín láyọ̀ àti àlàáfíà lágbára Ọlọ́run. Ẹjọ́ máa. Salu ala Nabil Karim. Praise the Lord. We have a song that we sing together. Tèmi yémi o, ọmọ ṣe ọ̀nà gẹ́gẹ́. Tèmi yémi, iṣu ọmọ bá jìnnà, ó máa jọ mí lẹ́nu o. Ní bọ́tà o. I am not surprised about this gathering. The number of people here, home and abroad. She was someone, I even find it difficult to even say she was, but that's the proper English. She was my dictionary. She made sure that I speak good English. Good English. We even refer to Oxford Dictionary 7th edition. O gbọ́dọ̀ ní lórí ẹ̀, ó yẹ kó mọ gbogbo àwọn tenses ẹ̀. And a lot of people, ọmọ teacher ni o. She taught me to be respectful, to be kind, very, very kind and humble. When I'm going to work, she will tell me, when I get to work, she will say, and I still find it difficult actually going into her room and not seeing her on the bed, you know, because she was my gist partner. There's nothing we don't tell each other. Her sister can testify to that. She will say, Mama, I think what is off my hand. I say, Monica, I tease her, and her sister will say, and she will say, we're not tomato baby. I will say, I do need baby. I rub her, hair, this and that. It's just difficult, but we thank God for a life well lived. And she had one song she used to sing, and I think I had they sang it in Yoruba. She sings it in English. We'll meet by the river, the beautiful. I don't know how to sing. Thank you very much, everybody. Mo tẹ̀lé sọ sista Kúnbi sista bí ìyá ni o sista bí ìyá ni tí nǹkan bá ń ṣe ẹ́ ó ti ń ṣe sista Kúnbi. Ganiu Adeyemi is my name. So ẹ̀gbọ́n mi gidi gan ni láti ilẹ̀ for long.
níbi títí tó fi kú fact mo ò lè gbàgbé ẹ̀ láíláíláíláíláí àwọn èèyàn ti sọ so many things nípa wọn kò tẹ̀ sí nǹkan tí mo lè sọ so mo kàn sọ pé kí n kọ́ kò dàbẹ́ pé mo ò jáde ni wípé wọ́n dàbẹ́ pé mo ò jáde ni mo ṣe jáde in fact gbogbo báwo èèyàn ṣe sọ̀rọ̀ báyìí inú mi kàn dùn sí ni pé so tí n bá jáde kò ní dùn mọ́ mi so bí ṣe jáde ló dùn mọ́ mi may our gentle soul rest in perfect peace. láti ẹnu bàbá wa pásítọ̀. mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ òkun kò sì sí mọ́ ọlọ́run yóò sì mú omijé gbogbo nù kúrò ní ojú wa kì yóò sí ikú mọ́ tàbí ọ̀fọ̀ tàbí ẹkún bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́ nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ ó sì wí fún mi pé ó parí èmi ni alpha and omega ìpilẹ̀ṣẹ̀ àti òpin èmi ó sì fi omi fẹ́ tí ò gbẹ́ngbẹ́ láti orísun omi yìí lọ́fẹ̀ẹ́. Our Heavenly Father, we thank you, we honor thy holy name, we adore you for allowing this day to come to reality. We thank you for giving us a very good weather on this occasion in respect of our deceased mother. Lord, we are going to thy words. Open our spiritual understanding and spiritual eyes, so that at the end of our journey on earth, sorrow, tears, and blood will not stand against us. In mighty Jesus' name we pray. Ẹ̀yin ìyá mi, ladies first, mo kí ẹ̀yin bàbá wa, onílé àlejò ọ̀rẹ́ ojúlùmọ̀ fún ìbáṣepọ̀ ìsìn ọjọ́ èní fún ti màmá olóògbé ẹni ìtàn Fábíniró. Àdúrà mi ni pé ọdún á jìnnà síra wọn. Ikú ìyá wa yìí kò ní jẹ́ àkúfà nínú ìjọ, kò ní jẹ́ àkúfà láàrin ẹbí, kò ní jẹ́ àkúfà láàrin ọ̀rẹ́, kò sì jẹ́ àkúfà láàrin àdúgbò. Gbogbo ẹ̀yin ìyá wa àti bàbá wa tẹ́ sọ nípa ti màmá olóògbé ọjọ́ tínú àdálẹ́. Gbogbo májẹ̀mú tó lòdì sí àyànmọ́ yín ọ̀hún bàjẹ́. Every opposition against the fulfillment of each and every one of your destiny shall backfire by fire. Ibi tí ìran yín ò dé ní rere ẹ̀ délẹ̀ kọjá rẹ̀. The purpose or ìdí tó fi ní kí n sọ kí ṣe kí n má ṣe ìwàásù ọ̀rọ̀ ìyànjú, and I must be honest with you, àwọn tó ti sọ nípa màmá wa, they said it all. Kì í má kọ́ sọ̀rọ̀ ni, otherwise kí a fẹ́ gbọ́ nípa wọn. Occasions like this, why do we have to do it? Because when I go into the word, I'm just going to throw some posers to you, and that is all. Ọ̀pọ̀lọpọ̀ kádùn afẹ́fẹ́ ló ń gbé lọ. But ó bí mi, most of you have been attending wake keeps, so ẹ ti gbóríṣiríṣi ju àwa ọmọ kékeré yìí lọ. But ó máa ń dá to assemble like this, nítorí a day will come, people like this will sit down for me. A day will come, people like this will sit down for you. What ni nǹkan tó fẹ́ sọ nípa mi? Kí ni nǹkan tó fẹ́ sọ nípa yín? A lot has been said about her mother. I'm not surprised.
afọ́jú gan tí òdodo bá wò ó, you can see her standing like a Trojan horse. See her. You can see the epitome of beauty. Vivacious lady. Wọ́n ti wá sọ kí nǹkan tó yẹ pé ó dùn mọ́ mi kò dẹ̀ tún ṣe kò to me kò ní. Wọ́n ní she has some milk of kindness in her. That's Tuesday tí mo débi mo kò rí pé the Adeyemis tí mo rí o, they are all imbued with that gift of kindness in them. And I'm happy. So, ó mean pé indirectly you have built a very good interpersonal relationship with your creator and with your neighbors. Jésù gbọ́ pàtó wá fẹ́ kí wọ́n pè akiri ṣore aṣore kiri, isn't it? Ẹ máa dá mi lóhùn, àbí? So if we have the Ade, not just she alone, the Adeyemis, so àwọn tí mo ti bá pàdé, they can, I mean, without anything saying. And I pray the milk of kindness in you will not go dry. What is death? Mo jọ́ tàwọn ọ̀rọ̀ kéékèèké kan sí nígbà táwọn màmá àti pàtó ń sọ̀rọ̀. Kí ni ikú? Èèyàn ń kú, èèyàn kí tí ẹ̀ ní ikú ọ̀ngbọ́n so much that we all dread of death. When you know it is an inevitable thing, it is an inevitable thing, event to máa ṣẹlẹ̀ sí you and me, then why are we afraid? Tí o bá ṣe rere, aláàdìgbò àyà o. Death is an inevitable transition to a new form of life. Inevitable transition to a new form of life. That is a passage to eternity. Gbogbo afẹ́ lọ sọ́run rere, àgbẹ̀kọ́, ta ló fẹ́ kú? I want to go to eternity. So it afẹ́ akọ, it's a passage to eternity. Which means if you want to really go to heaven, or you want to go to that side of the heaven, then we must die. Death is a necessary end which has no respect for anybody. Ètò náà fi jù wá lọ nìyẹn. Àtolówó, àti tálíkà, àtọlọ́lá, àtolòṣì. Everybody will taste the pangs, the poison of death. Because without it, we cannot secure the entrance to eternity. So, ó máa ń dàbí pé irú àpéjọ báyìí, ó máa ń wà fún àwọn believers. I don't want to say Christians. You say Christians, I'm just being one-sided. Believers. Ó bá ìkó jẹ́ pé ṣọ̀gbọ́n ló ń sìn, àgbọ̀bàkóso, àbí Mùsùlùmí. Believers who wants to give their soul, their life to God. Ó wà fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ repent ìgbésí ayé wọn and turn a new leaf to Christ. And that is why we are pouring encomiums on our mother, Mulikat Adekunbenito Fabiniro. We can't say this nígbà tó wà láyé. We can only say this, but because we are holding this service for her, ó mean pé àwọn là ń ṣe fún, but generally it is for you and me, bearing in fact that death will come when it will come. Initially, I don't like the atmosphere of this place. Also, bí à ń ronú, bí à ń banújẹ́. Don't ẹ má jẹ́ ká dàgbà láìmoore Ọlọ́run. Mo fẹ́ ká mọ̀ kíní kan, tọ́lọ́jọ́ bá dé, ó dé nìyẹn. No man has the spirit or the God tó sọ pé táì tó yẹ kó ń kú, òun fẹ́ alter ẹ̀. No, it's not possible. It comes and it comes. Now, the questions I want to ask of you, number one,
aṣọ ní ara wa yìí tí à ń gbé káàkiri. This body aṣọ ni, this skin aṣọ ni. When it grows old, we shed it. Ayé a máa gba ènìyàn ní ọ̀tún, a dá padà sí ọ̀run ní ogbó. Lọ́rọ̀ mi yé yín. When we are born anew, we are fresh, good looking, handsome, beautiful, as fresh as a daisy. But when we grow old, ayé a dá padà sọ́run. My questions, like I said before, there is what is important, what is the most important thing for you and me on occasions like this? It is very, very necessary to have a very good interpersonal relationship with your Creator. From Him you come, to Him you go. So, kí la yé láyé? Òbí ló kọ pé ilé ayé fún gbadìẹ ni o, ọmọ ará. It's necessary for you and me. If you have not built on that place, start. Human beings don't die. We only change life. We don't die, we change life. Human beings. Yeah, we are human beings. But we are not just human beings. We are spirit beings. Our God is miniwa. Spirit being, theologically. We have to do good. Mo bẹ̀yìn torí a ti gbọ́ nǹkan tó sọ nípa ìyá wa. Ó yẹ kí ni wá máa dùn mí. You and me, what legacy do we want to bequeath to the world, to your family, to your friends, to your neighbors, to the state you are born, to your country, to the world generally? Legacy will affect the bequeath. And if you see it, and the most ironic, I wouldn't say it's ironic, mo wo gbogbo àwọn ìyá wa yẹn tó ṣiṣẹ́ kínní, wọ́n sì portable, wọ́n sì wà marketable, mo wo gbogbo wọn bílẹ̀ kan, àmọ́ kan àwọn principal kan mo ní àkà ṣé lè dẹ̀ ti retire báyìí ó ga o gbogbo ẹ̀ dẹ̀ ṣe ṣámṣámṣám ṣóṣóṣó wọ́n dẹ̀ pọ̀ lọ bẹ́ẹ̀. I give praises to God. It means they led a very good life when they were in active service. Now, to my questions. It's a puzzle. Number one, you and me, ìjà tí ẹ bá jókòó rí pé nígbà tá a bá fi ayé sílẹ̀ ibo là ń lọ. That's the first question I'm putting before you. Where will you and me end up after death? That's a rule. Second question. People die every day, every second, every minute, every week, every month, every year. Has it ever occurred to you to ask that question? Àwọn tó kú yìí, where are they going? When I was doing my doctorate in divinity, I read a book, Diaconasis. Only the richest post, the richest sports, like ye, the most wealthiest sports, like ye, cemetery. A lot of glorious people died with that glory, unannounced, unknown, unsung. Ṣé àwọn yẹn wọ̀ ọmọ ayé wọn yàn ni? Àwọn olówó ayé yìí náà, think of them, ibẹ̀ náà ni wọ́n sin wọ́n sí. This same cement, this same ìtẹ́ òkú. Olóòló wealthy jù láyé, and I believe it. Third question, has it ever occurred to you that it will be your turn very, very soon? When I say very, very soon, don't misinterpret me, maybe 20, 30, 40, 50 years time. But if it soon come to your turn, ǹjẹ́ tẹ̀rù bẹ́ẹ̀? Èmi la rí kò sẹ́ tó mọ̀ náà. Àjẹjọ́ ló ti màmá wa Fábíyì ló àjẹjọ́ débẹ̀ lánàá ni àìsàn àwọn àgbẹ̀ together ó tiẹ̀ sọ̀rọ̀.
Ikú máa dòrò. There's nothing you can do about it. When have you sat down to think of all this? So when I don't, I'm mourn. I don't want us to mourn her. It calls for our own kìnìún náà ká jókòó ká ronú ara wa níbo là ń lọ. Ká bá fàyè ìsílẹ̀. The first question, are you aware pé oore ọ̀fẹ́ Ọlọ́run sùúrù tí Ọlọ́run ní àti oore ọ̀fẹ́ tó ní ìjọ kan máa wá sópin? Do you think that? Ǹjẹ́ ló bẹ́ẹ̀? One day, the patience tó Ọlọ́run ní sí you and me, the grace tó ń fún you and me tó fi ń sí àwa till today bóyá máa yí padà. Do you know it will end one day? So you see, time for opportunity for you to change your habits or your lifestyle, what you want to do. You have the opportunity now. You have the opportunity now. Now, èmi àti àwa láyé in this world of sin. Are you not afraid of the judgment God will pass on to you when you get to his throne on that judgment day? Because ó ní gbogbo iṣẹ́ wa tí à ń ṣe, gbogbo ìwà tí à ń hù, gbogbo ọ̀rọ̀ tí à ń sọ, inú ẹ̀ sọ ẹ jẹ́ ká máa ṣọ́ra, because these are the things God will bring into reckoning. Ọ̀rọ̀ ẹnu ẹ nígbà tí ibẹ̀ iṣẹ́ ẹ where do you stand? Most of us máa ń lò pé bóyá ibi ayé yàrá ti kú. No. Hebrew 9:27. Only níwọ̀n that is the feeling of like lẹ́yìn kúkú ló kàn ìdájọ́. How will God judge you and me on that faithful reckoning day? Are you not afraid to face the anger and the wrath of God? Tó bá ṣe rere, tó bá ní good account. Tó bá wà pẹ̀lú ọlọ́ ẹ̀ tí ò sí relationship tó dánmọ́rán pẹ̀lú àtẹlẹ́dẹ̀. Are you not afraid of the day when all your deeds ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tó ń ṣe pamọ́ tó ń gbẹ́ nǹkan kan rí ẹ tí everything will come to limelight? Ìbéèrè mo ń bí ilé omi otí nínú ìwàásù ọ̀rọ̀ yanjú ni, and this is the question that you and me should sit down and ponder on. Now, ẹ̀rọ wa báyìí pé if by accident or by design, one away, you miss heaven, are you not afraid of hell? You might likely end up. You know, àìjókòó kò ń jó láíláí kò ní kú láíláí. What if you take 1,000 years for one finger to be burnt? 1,000 years. So mi pé iye ọdún tá a máa lò lọ́run ó ju ìta máa lò láyé lọ. Jókòó kẹ ronú, tó ti lọ tó ti ṣiṣẹ́ rere tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ táwa ń gbọ́ òun lẹ́sìn mọ̀ àwọn ìwà tó da káà gbọdọ̀ sọ tó wà lọ́wọ́ wa ìyàwó ẹ̀ ká fi sílẹ̀. The certificate to go to this bad place is essential, and that is why I say ohun gbogbo tí ò bá dá fún àyàn ọmọ wa tọ́lọ̀ ò dá wa ní ẹ̀ṣẹ̀ yẹ ká jáwọ́. Like I said, what legacy do you want to bequeath to this world? Ever since you and me had gotten to this planet Earth, what value are you and me putting into this life? What value are we putting into it? Our politicians, àwọn òṣèlú wọ́n di ọ̀jẹ̀lú, oríṣiríṣi ló kàn wá, ká má kò ní ká má dárúkọ gbogbo ẹ̀. Now, what do you want to add to this life? Ká máa fi rántí yín. What value are you adding? Kí ló tún fẹ́ fi kún? I think it's better you leave this world, you make this world better than you meet it. So ti bá ní kí n wàásù for the next 3-4 hours kò ní sú mi. That's I'm just doing these questions. Ká lọ ronú wò.
Ecclesiastes 6 chapter 8, verses 8a and b. Ó ní kò sí ènìyàn kan tó lágbára lórí ẹ̀mí rẹ̀. Do you agree? No one has over his life when the time comes. You say, I go home, okay, me lágbájá ni, okay, me senator, this me, okay, me ọmọ ni, bàbá mi dá ni, okay, me kiri. No. Job, if somebody has a Bible, we'll talk about that. Job 14:5. Job 14:5. The book of Job, chapter 14, verse 5. Either in English or in Yoruba. I want us to be fast with this now. Ǹjẹ́ àti ìpinnu ọjọ́ rẹ. Àti ìpinnu ọjọ́ rẹ. Iye oṣù rẹ ń bẹ. Listen, your days are numbered. Bẹ ní ọwọ́ rẹ. Hey, hold on. My days are numbered. The months, yes, it's in his hands. Go on. Ìwọ ti pààlà rẹ̀. And it has been demarcated. Your lifespan has been demarcated. Your duration of life has been demarcated. The tenure of your life has been demarcated. Yes? Bẹ́ẹ̀ ló ń kò lè kọjá rẹ̀. You can't go beyond. Put it on. Okay, sir. You can't go beyond it. So you and me can't go beyond it. Tẹ bá fi ṣé tí mo fẹ́ kẹ́ otherwise my cause my death break question adé ló jókòó. Káyìí quote any biblical references. Èmi fẹ́ kẹ́ mu dání. So you and me our days are numbered. Ó lè dọ̀là ń sìn àbọ̀túnla àbí 10, 15, 20 years time. Kọ́lá àtàlí mẹ́ta mẹ́rin márùn-ún wọ́n lọ bá bàbá àgbọ̀ kí a máa sọ. Ó mà ṣe o. Ìwọ tó ṣì wà láyé tó wà láàyè opportunity ni fún ẹ láti make sure you involve a very great partnership relationship with your creator by doing good. Ọ̀làndó ọ̀wọ̀ ló sọ, ó ní ẹ ṣe rere, ẹ ṣe rere kó bá lè yẹ wá o. Àdúgbẹ́kọ̀ ẹ jẹ́ ká ṣe rere. Look at the sun. Look at the stars that shines. The stars gives us light in the evening. The sun shines at daytime. The same thing with the moon. It comes out with its beauty at night. Ṣó ń ṣe fún rẹ̀ ni? No. Ìmọ́lẹ̀ tó ọ̀run fún tó ń tàn. Ó ń tàn fún èmi àti ni kò tàn fún rẹ̀. Òṣùpá tó ń yọ lóru kò tàn fún rẹ̀. Kò add beauty. It's for you and me. When I was young, I used to, what man say, lovers, they enjoy themselves during the moon time. And my mother, they saw you turn out on you because money pay that, but they retired principals. Then my mother, you can say, you don't put it again. And me, I did with like Christy. And you found Kuwait with like Christy. And John could join them. Look at the sun that shines. Look at the moon that gives its beautiful night light. Look at the rain that falls. And when it don't say so the apple. If you and me about it, so what the most funny they can't swim so really. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká so èso rere o. Ìyá ilé ìfúngbà díẹ̀ ni. Kí ìyá ilé èso rẹ̀ kí mi ò sọ èso tí guava tàbí mango tàbí apple. What I mean is impact the life of others. Impact positively the life of every other being that happens to come across you. That kí n ṣe tẹ́lẹ̀. Let people say, Lágbájá nígbà tó wà láyé. Before you say, Jack Robinson in this has done that. I remember before I go to my city, there is a man, he's a choir master of a particular church. The church told him, Ọ̀gá akọrin, wọ́n fẹ́ ṣe anniversary choir on Saturday. Unfortunately,
for the church. The man died on Monday, early Monday morning. Nígbà tó dé ẹnubodè ọ̀run, the angel who came to pick him up, nígbà tí wọ́n dé ẹnubodè ọ̀run, wọ́n wá fún ní program of what his choir wants to do. Nígbà tó rí, it came to his people, yay! So òun ti kúrò láyé, he was now begging that angel, please escort me back to the earth so that I'll be able to witness what I have prepared for, what I've made my choir members to get prepared for. The angel said, no, already you are here. But I will give you a grace on the day of your festivity or the day of your festival, choir festival. I will let you see what is happening. Nígbà tó jọjọ festival yẹn, áńgẹ́lì tó mú kúrò ní iṣẹ́ tó lọ sí ibodè ọ̀run, ó wá fún lórí ọ̀fẹ́ kó wo nǹkan tó ń lọ ní church. The man was hearing melodious songs. Gbogbo èrò tiẹ̀ ní pé àwọn akọrin tiẹ̀ yẹn tó ti breathe tó ti room àwọn ni wọ́n ń kọ orin. But nígbà tí wọ́n ra sí temple ayé sílẹ̀ fún torí ó pé èèyàn méjì péré ló ń kọrin àdídùn tó dẹ̀ di ọ̀run. So this man said, what? Just two people? Just these two people singing melodiously? Níbo ni ìyàwó òun wà? Níbo làwọn ọmọ ẹ wà? And ìyàwó ọmọ àwọn ẹni lead singers, àwọn ẹni soloist church. And they also be open your eyes. Nígbà tó ṣe. The wife of that choir master who died said, "On boast in church, today wá gbà wọ́n máa kọ yéye." On boast be the world will be surprised fún ìkọ̀tún máa kọ. Ọmọ náà tó jẹ́ kó ń kọ follow lead yẹn náà sọ pé today wá gbà. Ọkọ̀ ẹ̀ wá dúró títí wá ronú pé what? Ángẹ́lì láti lè pé ojú ọmọ kan tó ṣẹlẹ̀. Ó ní náà. Oh, this is my wife. Oh no, this is my daughter. Oh no. And they are so big because they are thinking, their stand go align with God's own. That's why you cannot see them participate. But she living at you. A lot of things we do that does not align with God's purpose. The purpose of God for your life shall be fulfilled in your lifetime. Amen. That is too small. Amen. That is too small. Amen. When a man is made for a purpose, he is made invisible until that purpose is fulfilled. So if you come to this earth and God has a mission for you and you fail to accomplish that mission, my brother, my sister, you are a goner. The purpose of God for your life shall be fulfilled in your lifetime. Amen. Gbogbo májẹ̀mú tó lè lòdì sí ayé yín, tó lè lòdì sí ọmọ yín, tó lè lòdì sí ayé ọmọ yín, ọ̀run bàjẹ́. Because a lot of people say, àwọn aláṣọ funfun today, aláṣọ funfun today, look, of all the churches, St. Paul, Saul to the Paul tó dá sílẹ̀, mélòó head kò head kankan. Àdúrà mi ni pé kí Ọlọ́run nínú àánú rẹ̀ ẹ̀mí táwọn fi ṣe rere láti máa gbọ́ rere, láti máa rí rere, láti máa ro rere, láti máa rìn rere, kọ́nà kó jọ kó gbé wọ̀ wá. And lastly, Ephesians 5:16 ó ní ẹ máa ra ìgbà padà. Why? Nítorí kí ni? God bless you. Ẹ jẹ́ máa ra ìgbà padà nítorí pé búburú ni gbogbo ọjọ́. Revelation 14:13 wọ́n ní mo sì gbọ́ nǹkan láti ọ̀run wá wípé kí ni? Alábùkún ni fún àwọn tó ṣe kí ni? Àwọn tó kú nínú Ọlọ́run. Nítorí pé kí ni? Iṣẹ́ wọn ó ṣe kí ni? That is why he said èyàn kì í kú. Tó bá kú is just going to transition to a new form of life. Ìwé will continue to talk of you. Tó bá ṣe dáadáa, people will say it. It go Shakespeare ló sọ
Only I come to bury Caesar, not to praise him. The evil that man does lives after them. Ibi ò ní bá wa o. A ò ní ṣe bí o. 22:5 ó ní orun kì yóò sí mọ́ ilé ọdún ìlú ọ̀run kò sí nẹ́pà múná lọ kò sí. Wọ́n increase tariff iná kò kàn wọ́n. Wọ́n increase tariff epo kò pẹ́ anybody. It's light up through. Ọlọ́run nínú àánú rẹ̀ kò ní fásitì òkùnkùn ayé. Tẹ́mi àti ìtabásùn tàbá jí, please always say Christ in me, the hope of glory. Kí ni mo sọ? Christ in me, the hope of glory. Again, Christ in me, the hope of glory. May God bless his words. Thank you very much. Ọ̀kan ní ìdúró, ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ tó gbẹ̀yìn ní méjèèjì. A ó pàdé létí odò àti lówùúrọ̀ ọjọ́ àjíǹde. A ó pàdé létí odò. Pàdé létí odò. Ẹ̀nà àwọn méjì fẹ́. Ọ̀run pàdé o. Jókòó nígbà tí àwọn ọmọ wa yóò wá fún wa ní vote of thanks. On behalf of the Adeyemi family, I thank you all for being here for our darling sister. I've been warned not to say anything again about her, but I thank you all for giving us an insight into her life outside the family. We are very grateful. If I start now calling each and every association, individual, and her neighbors who have said lovely things about her, we'll be here till tomorrow. So thank you very much. And the officiating gentlemen, we see that you like our principals. And thank you for
naming them all the time because she was one of them. I pray that everybody gets home in one piece and in time, because we know what Lagos is with traffic. Thank you very much for honoring a wonderful person. Thank you. Apẹ́ fún orí ọ̀fẹ́ ojú òní Ọlọ́run tó fún wa láti wá ṣe ìsìn ìgbẹ̀yìn fún àwọn màmá wa. Ọlọ́run ẹ̀rí Ọlọ́run yanu láti gbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn náà. Ohun tó jẹ́ wàhálà ìdágbàgbòdo ṣẹlẹ̀ sí wa. Ohun gbogbo ó lọ sí rere. Olúwa gba ọpẹ́ wa. Òjì òní fún ọmọ rẹ. Olúwa gba ọpẹ́ gbayọ̀ lẹ́dàá. Ayérayé Ọlọ́run yanu àti parí tòní. Ó kù tí ọ̀la ní orúkọ Jésù. Olúwa jọ̀wọ́ á di wa mọ́ Ọlọ́run. Ọjọ́ ọ̀la dọwọ́ rẹ. Olúwa jọ̀ọ́ wà pẹ̀lú ẹlẹ́dàá. Ohun gbogbo tá ó ṣe lọ́la ní orúkọ Jésù. Olúwa bá wa lọ́wọ́ sí i. Ìgbà tó Olúwa jẹ́ kó dé bá gbogbo Ọlọ́run. Olúwa lẹ́yìn ikú màmá wa ìmọ̀pẹ̀ Ọlọ́run alágbára. Ohun tí àwọn ọmọ ò lè ṣe, tí màmá ò lè ṣe, Olúwa jọ̀ọ́ bá mi ṣe fún ẹlẹ́dàá. Gbogbo ẹbí dọwọ́ rẹ ní orúkọ Jésù. Gbogbo ohun tí màmá ò lè ṣe fún ẹbí, Olúwa bá mi ṣe fún Ọlọ́run. Olúwa mo fi wọ́n lé Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa ayérayé Ọlọ́run ẹ̀mí ìrẹ́pọ̀ Olúwa jọ̀ọ́ bá mi fún ẹlẹ́dàá. Ẹ̀mí ìtúká Olúwa fi bùnú ayé wọn Ọlọ́run. Yẹ gbogbo àwọn ọ̀rẹ́ tó bá wọn wá gbogbo ojúlùmọ̀ Olúwa bá mi dì wọ́n mọ́ Ọlọ́run. Olúwa ìgbà ọtúgbà ọjọ́ kó dé bàbá wa. Ẹ̀mí gígùn àlàáfíà ọjọ́ ọgbó Olúwa fi dá wọn lọ́lá. Ní ìparí ohun gbogbo ní ọjọ́ ọ̀la jẹ́ ká yàn án lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Silent prayer. Let's use this opportunity to beg God to cleanse us of all our sins that might impede, obstruct us from getting to pray. Kí Olúwa kí ó pèsè fún kó sì pa yín mọ́. Kí Olúwa kí ó ṣojú ẹ̀ kó mọ́lẹ̀ sí lára kó sì ṣàánú fún yín. Kí Olúwa kí ó máa bójú wò yín kó sì fún yín ní àlàáfíà. Jọ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú yín kó máa bá yín gbé láti sísìn lọ àti títí láéláé. Àmín àmín àmín. Ẹ̀yin Olúwa lógo. Hallelujah, by and by, I fly away. My sister flew to heaven. So we are happy for her. Are you not? So please, bear with us tomorrow. It's because of COVID though. If not, we will close all these estates. You know her now. But although she sound a bit slow, I said, Sister, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kò sí nǹkan kan mọ́ wa. Okay, go. Only to hear that she died on Friday morning. But she left something which I had something which made me so happy. I know she was a Christian. On Thursday, she sang throughout. She sang Christian songs, many songs, till around 12 midnight. And alas, by 6 o'clock, what if for law? One fly no new orí kan. I fly away, oh glory, I fly away.
Chineke idima, Chineke idima, idima Chineke, idima Chineke, yeah idima, idima.
Jesus.